Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ ń wò wá báyìí ní dédé àkókò yìí o. Àkọ́kọ́, àrọwà wo la fẹ́ pa fẹ́ni tí kòkó pàyà ẹ̀ jẹ. Kò sí ní tá fẹ́ sọ ju pé kó gbà fẹ́ Elédùmarè lọ. Eléyìí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tá sì ń bá wọn kẹ́dùn lórí ìjàmbá aná tó ṣẹlẹ̀ sí wọn pé Elédùmarè yóò fi òfò rẹ̀mí o. Gbogbo ẹ̀yin tó kàn ẹ̀ nírú eléyìí mọ́. Ẹ jẹ́ ká gbà yí pé òfò ẹni ò kì í ṣẹlòmíì. Intelédùà ni yóò ṣẹlẹ̀ òun ló ṣẹlẹ̀ yìí. Bélé yìí ò bá ṣẹlẹ̀ téè tójú yìí lọ bá ṣẹlẹ̀ ńkọ́. Àmọ́ mo wá fẹ́ kí gbogbo wa ká jọ gbọ́n tí mo fẹ́ sọ yìí o. Wọ́n ní kòró ní ó ṣe bẹ́ẹ̀ ó ń dó yìí ká ni. Ẹ dákun ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe nínú ọdún tá a wọ̀ yìí náà, ọdún tuntun tá a pè lọ́dún ayọ̀, tá a pè lọ́dún ògo ọdún ìṣerere wa. Ẹ mọ̀ iye iná tó ti ṣẹlẹ̀. Àkọ́kọ́ ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ lọ́jà Akẹ̀sán, gbogbo ẹ̀ ló jó tán. Ìwọ tó débẹ̀ ó ṣáà rí àwòrán ẹ̀ rí bó ṣe rí. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìmíì tún ṣẹlẹ̀ ní Àmú ní Mùṣin nílẹ̀ Yorùbá yìí kan náà, nínú oṣù kan náà, oṣù ìbẹ̀rẹ̀ ọdún. Ìmíì ló tún wá ṣẹlẹ̀ báyìí o nínú ọjà Balógun. Ká tiẹ̀ wá gbà pé kan ti wá ṣẹlẹ̀ kọjá ká tó wọnú ọdún tuntun. Méjì ló tún ṣẹlẹ̀ nínú oṣù kan yìí. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Ogun náà kò ń ṣe tó yẹ kó máa bá wa jà, ṣùgbọ́n àfọwọ́fà ó wà lọ́wọ́ tiwa náà. Ẹbí mi ẹ pé lọ́nà wo? Ẹbí mi ẹ pé lọ́nà wo? Láyé àtijọ́, nígbà táwọn bàbá wa ti gba ẹ̀sìn àjòjì, tí wọ́n wá fẹ́ gbàdúrà, wọn yìí pariwo ná. Àmọ́ láyé òde òní, bàbá fẹ́ gbàdúrà, iná o, iná o, iná o. Bẹ́ẹ̀ ẹnìkan ló ní iná yìí. Àmọ́ nítorí ẹ̀sìn tá a gbà, ó jẹ́ ká sọ ìmọ̀ wa nù. Àwọn tó yẹ ká mọ̀ kò jẹ́ ká mọ̀. Bàbá mi olúkòso àyára ná àjàlá àjí, pẹ́ńpẹ́ bí àṣà àbìṣọdẹ bí ológbò, òun ló níná. Bẹ́ẹ̀ bá béèrè iná lọ́wọ́ olúkòso ò ní fi iná jà. Àwọn bàbá tó bí wa lọ́mọ, wọ́n bá fẹ́ pe iná fún yàn, á jẹ́ pé ń tọ̀hún ti lẹ́sẹ̀ kan tó ṣẹ̀ wọ́n ni. Àwa wá ń pariwo ná, ẹ wá ní kólúkòso má jà. Ẹ fi òye gbé ọ̀rọ̀ tí mo ń sọ yìí o. N ò sọ ọ̀rọ̀ nípa ẹ̀sìn o. Mo ń sọ nípa àfọwọ́fà tá à ń ṣe. Nítorí tí wọ́n fi bí wa rèé. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ gbọ́rọ̀ tí mo ń sọ ìkẹ́ ẹ fòye gbé. Gbogbo àwọn tí wọ́n wà nínú ẹ̀sìn ìgbàgbọ́, wọ́n ní wọ́n ń tẹ̀lé Joshua Ayọ̀ Babalọ́lá. Mo wá fẹ́ bi yín léèrè, ṣé ńgbà tí Joshua Ayọ̀ Babalọ́lá wà, ǹjẹ́ wọ́n fi fáyàfáyà gbàdúrà? Ṣó dìgbà tá a bá pe iná ká tó gbàdúrà ni? À ń pariwo ná, a sì ń rógun ná, àtún wá jáwọ́ nú ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí mi ò fi tako ẹ̀sìn kankan o. Mo fi ń ṣe kìlọ̀kìlọ̀ ni. Gbogbo ẹ̀yin tó bá sì yé, ẹ jẹ́ ká pe gbogbo àwọn ẹlẹ́sìn wa, ẹ jẹ́ ká yé pe iná mọ́. Ẹni tó ní iná bẹ́ẹ̀ bá ti ń pe iná yóò máa jà ni, torí ẹ pè é ni. Ẹ dákun, ẹ jẹ́ ká jáwọ́ nínú fáyà. Ẹnìkan tí ẹ wà ládùúgbò mi wá fẹ́ gbàdúrà bá, iná o, iná. Kí ló dé tá à ń fọwọ́ ara wa pogun? Àwa là ń pogun fúnra wa, tógun fi ń jà wá. Ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ yìí ni o. Ẹ má rí bí ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà bí ọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n olóye lọ̀rọ̀ mi lè yé. A tún máa gbàdúrà, a tún máa pààrọ̀ ọ̀run. Olúkòso ló ní àrá. Bó o bá ti pe olúkòso fẹ́ rí jà rẹ̀ ni, àbò fẹ́ kó bẹ́ẹ̀ bá àyàn jà. Ẹ̀yin tọ́rọ̀ tí mò ń sọ yìí bá yé, ẹ máa fòye gbé. Ẹ̀yin tako ẹ̀sìn o, ṣùgbọ́n àfọwọ́fà tá à ń ṣe òun ni mò ń sọ. Nígbà tí mò ń sọ yìí, àwọn bàbá Joshua Ayọ̀ Babalọ́lá, kò sí ṣọ́ọ̀ṣì kankan tí ń jẹ́ fáyà. Nísìn, kíní kan fáyà, kíní kan thunder, àrá. Ṣé túmọ̀ rẹ̀ ò yé yín ni, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ la etí yín kẹsì la ojú yín kẹgbọ́n tí mò ń sọ yìí. Kò sí ẹni tí ó pe àrá tólúkòso ò ní dá lóhùn. Kò sí ẹni tí ó pe iná tólúkòso ò ní dá lóhùn. Tólúkòso ló ní gbogbo ń tà ń pè yìí. Ẹ má jẹ́ a ṣe àṣìṣe mọ́. Ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ pe àwọn èèyàn yìí wálé. Ẹ jẹ́ a gbàdúrà báwọn bàbá wa ṣe é gbà tẹ́lẹ̀ nígbà tán ti gba ẹ̀sìn ìgbàgbọ́ yìí tí ó sì sí wàhálà. Tẹ́ bá fi òye gbé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí olóye ni ọ̀rọ̀ yìí lè yé. Ẹ mọ̀ wípé ńgbà tí mò ń sọ yìí, tí àwọn bàbá wa ń gbàdúrà tí ò sọ̀rọ̀ pé iná fáyà, ogun náà ò pọ̀ tó yìí. Àwa là ń ṣe ra wa o. Ẹ má jẹ́ àròpẹ́ nìkan ní í ṣe wá. Bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ bàbá lọ́jà, ìyá lọ́jà, ọ̀rọ̀ yìí tún wá kàn yín.
ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn ọjà tí gbogbo wa wà lónìí yìí wọ́n ti dá ọjà àdáyébá ni o, àdáyélabá o. Àwọn kankan ni wọ́n ń ṣe tí ọjà yìí fi dúró. Wọ́n ní kógun tó kọlù kan ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Kélé yìí ó máa yí ẹ̀yin ìjìnlẹ̀ Yorùbá. Ó ní wípé àwọn bàbá wa yìí wọ́n ní bí wọ́n ṣe ń tú tí wọ́n ṣe ń bà tí ọjà yìí tí ò fi tú tógun náà ò fi sí tí wàhálà kankan ò sí. Kí ló wá dé tẹ̀yìn yẹ̀ dànù? Wọ́n tó bá rú ni lójú a máa ń bilẹ̀ léèrè wò ni. Gbogbo ẹ̀yin bàbá lọ́jà ẹ̀yin tí ò tí kàn ẹ má ronú pé kò lè dọ́dọ̀ yín o. Àgbàdúrà kó dọ́dọ̀ yín, Elédùà ò ní jó dọ́dọ̀ yín. Àmọ́ ẹ ṣe bí wọ́n ṣe ń ṣe. Ètùtù ni wọ́n ń ṣe sínú ọjà. Aládùá ò kì í gbà ọmọ tuntun sọ. Ètùtù ni wọ́n ń ṣe tó fi ń tù tó fi ń bà. Bẹ́ẹ̀ bá lẹ́yìn ò ní ṣe, ṣe bóun la bàbá tó tẹ́ bá lẹ́yìn ò ní ṣe, ṣe bóun la bàbá tó bí ẹ̀yin ń ṣe tí wọ́n fi bí yín. Táwọn fi jẹ bàbá ọjà, tán fi gbé ilẹ̀ tẹ́yìn fi gbà lónìí. Kí ló wá dé tẹ́yìn fẹ́ yí padà? Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí. Gbogbo ẹ̀yin tí ò tí kàn mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ lọ béèrè, ẹ lọ ibi tó yẹ kẹ́ ẹ lọ. Ẹ ṣàyẹ̀wò. Ẹ ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ má jẹ́ akàn jókòó torí wọ́n ní téèyàn bá dákẹ́ tara ẹ̀ ó bá dákẹ́. Ẹ dákun ṣé báwọn èèyàn ṣe ń ṣòfò àwọn dúkìá yìí ṣé òun ló dáa? Ẹlòmíì nísìn báyìí ibi tó ti bára rẹ̀ nísìn kò lérò pé ó máa bára rẹ̀. Bóyá lẹlòmíì lè ríra rẹ̀ gbà padà mọ́ nítorí àwọn gbèsè tó ti ṣẹlẹ̀. Tako ẹ̀sìn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ètùtù ni wọ́n ń ṣe nú ọjà o. Kì í ṣọ̀rọ̀ àdúrà àtàwẹ̀ o. Ètùtù o ni wọ́n fi ń tù torí ètùtù ni wọ́n fi ń tù torí ó ní tí wọ́n fi dálẹ̀ ọjà kọ̀ọ̀kan. Òun lọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé kógun ó tó kọlù kan ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Ọmọ Yorùbá ẹ má jẹ́ ká ṣàṣìṣe mọ́. Àwọn ẹsẹ̀ tá à ń sì gbé yìí òun ló ń fa gbogbo wàhálà àwọn àjálù tí ń ṣẹlẹ̀ yìí. Wọ́n lọ́mọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó yé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo tún wá bẹ̀ ẹ̀yin lọ́balọ́ba. Bí àwọn bàbá lọ́jà Yorùbá lè dá sí, ṣe bí wọ́n lẹ́yìn ọba bá lórí ohun gbogbo. Ẹ̀yin ọba tẹ́ wà nílùú kọ̀ọ̀kan ẹ dá sọ̀rọ̀ àwọn ọjà yìí. Ẹ pe àwọn tó yẹ kẹ́ ẹ pè kẹ́ ẹ ṣàyẹ̀wò. Ètùtù tó bá gbà ẹ ṣe lórí ẹ̀. Bí àwọn èèyàn wá ṣe ń pàdánù dúkìá yìí kò tẹ́ àwa lọ́rùn. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa ṣe ra wa. Àwa là ń fà á o. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú gidi. Ọ̀rọ̀ tá à ń sọ yìí a fi tako ẹ̀sìn o. A fi ń yára wa lọ́pọlọ ni. A sì fi ń yára wa lọ́gbọ́n pé ká má lè pàdánù dúkìá mọ́. Àbí ṣé ìwọ tó ń wò mí nísìn tí gbogbo ohun tó gbẹ́kẹ̀lé tó ti jóná tán, báwo ló ṣe fẹ́ bọ́ ọmọ? Àbí ìwọ ọkọ báwo ló ṣe fẹ́ bọ́ aya? Báwo lẹ ṣe fẹ́ rán ọmọ lọ léèwé débi pé ẹ san owó ilé? Ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ronú sí ní tí mò ń sọ yìí dáadáa. Àwọn tí wọn kì í ṣọmọ Yorùbá wọn gbàgbé ìṣẹ̀ṣe wọn. Ebi gbogbo ẹ̀ lẹ́ ń rí lórí àwọn ẹ̀rọ ayélujára. Àwọn tó jọmọ Ghana tó jọmọ Togo gbogbo ohun tí wọ́n bá ṣe wọ́n fi ń ṣe lórí ìṣẹ̀ṣe wọn ni. Bí òwe ìlú kan wọ́n á ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ ọba ló léréko. Ẹ má jẹ́ àṣẹ ń tàbá ti bá láyé. Olórin kan náà ti kọ́ olóògbé Síkírù Àyìndé Barrister. Ó ní ìrọ̀rùn la bá ń gbà tá a dáyé. Ẹ má jẹ́ àṣàyé bá ṣe báyé. Ọ̀rọ̀ pọ̀ nú ọ̀rọ̀ yẹn o. ń tá a bá lọ́wọ́ àwọn bàbá wa ẹ má jẹ́ àṣe ń tá a bá ẹ jẹ́ ká máa ṣe tá bá tẹ̀ wá dé bá nǹkan míì tá bá ti kọ́kọ́ fi ń tá a bá yìí tá a fi pilẹ̀ ẹ rí i pé ìrọ̀rùn ní gbogbo nǹkan ó máa já sí fún wa. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ìjàmbá yìí ṣẹlẹ̀ sí pé Elédùmarè á fòfò rẹ̀ mí fún yín o, ogun iná kò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Ẹ̀yin tí ò tí ì dọ́dọ̀ yín náà Elédùà ò ní jẹ́ ó dọ́dọ̀ yín. A ní ṣòfò ẹ̀mí, a sì ní ṣòfò ara, a ní ṣòfò ọmọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ kọ́rọ̀ tí mò ń sọ yìí ó yé yín. Ètùtù ló láyé, ètùtù ní jẹ́ kí ìlú ó tùbà kó túṣẹ. Ẹ jẹ́ àsinmi fáyà iná o ẹni tó ní náà ìfiná ṣeré o. Olúkòso àyàrá náà ni mo tún sọ lẹ́ẹ̀kan sí. Ẹ má jà pé ariwo náà mọ́ kí náà má jà ń lé wa. Olúkòso àrẹ̀kújayé kò ní bá gbogbo wa jà o. Lórí ọ̀rọ̀ yìí mo wá fẹ́ bẹ̀ ẹ̀yin ìjọba wa, ẹ dákun ẹ dábọ̀,
inú àwọn ọjà kọ̀ọ̀kan ẹ jẹ́ kí irinṣẹ́ àwọn panápaná kó máa wà ń bẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣètò yìí tó fi jẹ́ pé bí iná bá ti ṣẹ́yọ wọ́n lè ti máa paná yìí. Ẹ dákun, ẹ̀yin náà ò ní ṣòfò ẹ̀mí, ẹ sì ní ṣòfò dúkìá. Eléyìí tí ń pọ̀ jù nígbà tí iná bá jó ká wá gbọ́ pé àwọn panápaná ò tètè débẹ̀ ló jẹ́ kí gbogbo ẹ̀ ò jó tán nílùú tó lọ́ba tó níjòyè tó sì níjọba. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ni aráàlú, kí ni wọ́n ń sìn ìjọba fún? Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa mójútó agbègbè yìí kí gbogbo nǹkan kó máa lọ bó ṣe kó lọ. A ní máa rógun náà mọ́ o. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún wá fẹ́ bẹ̀ ẹ̀yin ìjọba fún ni pé ẹ dákun, àwọn tí wọ́n ṣòfò dúkìá yìí, tí gbogbo nǹkan wọn bàjẹ́ yìí, bẹ́ẹ̀ bá tún àwọn ọjà yìí kọ́, ẹ má tún gbé ìnilára bá wọn. À ń bẹ̀bẹ̀ ni. Ṣé ẹni tó ti ṣòfò dúkìá kẹ́tún wá ní kó máa mówó míì wá kó tún wá tún ìsọ̀rà? Àwọn eléyìí yóò dáa. Ẹ dákun, ẹ ràn wọ́n lọ́wọ́ ni, ẹ má tún dákún ṣòro wọn. Gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ pé wọ́n ti ní ìsọ̀tẹ́lẹ̀ yàtọ̀ sẹ́ni tí ò ní, a sọ̀rọ̀ ẹni tí ò ní, ẹni tó ti ní ìsọ̀tẹ́lẹ̀, ìjọba ẹ dákun, ẹ má tún gbowó lọ́wọ́ wọn mọ́ yàtọ̀ sówó tán bá jẹ́ lẹ̀. Ẹ ràn wọ́n lọ́wọ́ ni kí inú tiwọn náà lè dùn pé ìjọba táwọn ní ìjọba dáadáa ni. Elédùà ò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ o. Bákan náà, ọ̀rọ̀ tó wá kẹ̀yìn panápaná gangan fúnra yín tí wọ́n gbé iṣẹ́ fún, kí ló dé tẹ́ ẹ̀ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe? Ẹ mọ̀ pé kò sí nǹkan téèyàn lè ṣe láyé tó lè ṣe gbé. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Nígbà tí ìjọba gbéṣẹ́ fún yín pé kẹ́ ẹ lọ ṣiṣẹ́, gbogbo ibi tẹ́yìn bá ti wá fẹ́ lọ ẹ lẹ́yìn ò rómi paná, àbí kẹ́ má débẹ̀ lásìkò tí gbogbo nǹkan ó fi bàjẹ́. Ẹ rántí pé in tó kànyàn kan lénìí ó lè padà wá kànyàn gangan o. Tí ẹ bá wá torí nǹkan kan ṣe, tí ẹ bá wò pé ẹ̀ ń ṣaburú yìí, tó bá wá kan èèyàn yín gangan àbí tó kàn ìyàwó ti yín ńkọ́? Ẹ má ṣe léyìí mọ́, kò dáa. Ẹ ṣiṣẹ́ dáadáa, ẹ má tẹ̀ lọ́rọ̀ àwọn tó ní àkí ń ṣiṣẹ́ ọba làágùn. Gbogbo tí èèyàn bá ti ṣe láyé yìí yóò kéré ẹ̀, yóò sì kẹsùn ẹ̀. Ẹ̀yin gangan lẹ̀ jẹ́ káwọn ìjọba wa kan lẹ́nu ọ̀rọ̀ torí iṣẹ́ tí wọ́n fún yín ẹ̀ ṣe bí iṣẹ́. Bóyá ìṣẹ̀lẹ̀ lọ́yọ̀ọ́ náà rèé, panápaná wà lẹ́gbẹ̀ẹ́ ọjà, gbogbo ọjà dẹ̀ jó tán, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà, wọ́n ní omi kéékèèké ni wọ́n ń gbé wá lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé omi gidi ni, alágbálúgbó omi. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀yin panápaná ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin ìjọba ẹ bá wa mójútó bí. Ẹ má jẹ́ káwọn panápaná yìí kán bà wá láyé jẹ́. Wọ́n ní béèyàn bá fi àgbò fégún àńjokùn ẹlẹ́ẹ̀kì sọ̀rọ̀ àwọn panápaná. Àgbo tí wọ́n yìí ẹ kó pankẹ́rẹ́ tẹ̀lé wọn lẹ́yìn ni. Torí àwọn ló ń ba nǹkan jẹ́. Ẹ dákun ẹ̀yin ìjọba. Ọ̀rọ̀ tó wá kàn wọ́n o. Ìwọ bọ̀dá fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe. Níbi nǹkan táwọn kan fi ń banú jẹ́ lẹ́yìn rò pé fi ń dunnú. Àánú ẹ ṣe mí. Ọjà ń jóná ẹ̀yin ń bọ́ bẹ́ẹ̀ ẹ lọ ń kẹ́rù wọn.
Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.